Ẹ káàbọ̀ padà sórí ìkànnì ọmọlúwàbí ni mí. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bákan náà etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ní báyìí sinimá tuntun tá a ní láti wò, òun la pàkọ́lé rẹ̀ ní Àtàndá Idán, táwọn jàǹkànjàǹkàn òṣèré sì kópa nínú rẹ̀. Lára wọn la ti rí Ọdúnladé Adékọ́lá, Soliu Gbọ́lágadé, Londona, Ògúnṣínà Ayọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá yìí jẹ́ iṣẹ́ ọwọ́ Ishao Ọmọlájà Ramón tí olùdarí sì jẹ́ Wálé Razak. Sinimá yìí dá lórí arákùnrin alágbára kan tí ó ṣe àtakò sí wíwà Ọlọ́run. Ó ní kò sí nǹkan kan tó ń jẹ́ Ọlọ́run, tí ó sì ń darí àwùjọ pẹ̀lú ìgbéraga, tí kò sì sí ẹni tí ó lè yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Ṣùgbọ́n bí ìwà rẹ̀ ṣe ń peléke sí i, àwọn agbára tó yàtọ̀ sí tirẹ̀ bẹ̀rẹ̀ sí ní dìde láti dojú ìjà kọ ọ́, tí ó sì ń ṣàfihàn bóyá wọn yóò borí rẹ̀ àbí alágbára yìí ni yóò borí wọn. Ẹ ní láti wo sinimá yìí, Àtàndá Idán làkọ́lé rẹ̀. Ẹ ṣé.